lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé. Bàbá Adebayo tún jáde o pẹ̀lú àwọn ìran tó lágbára. Wọ́n ní gbogbo ohun tí Trump ń ṣe káàkiri gbogbo àgbáyé, bó ṣe ń bọ́ǹbù Nàìjíríà, tó ń bọ́ǹbù everywhere, tó ń gbé ọba láti orí ìtẹ́ adé, tó ń gbé lọ sílùú Amẹ́ríkà. Bàbá Adebayo ní ìmọ̀ sí Olúwa ni o, pé Ọlọ́run mọ gbogbo ohun tí Trump ń ṣe, pé Ọlọ́run lọ́wọ́ sí, ní pé kò ṣeé ṣe láì ṣe pé Olúwa lọ́wọ́ sí. Gbogbo bó ṣe ń wá sílùú Nàìjíríà tó ṣáà make sure pé put everything in order. Olúwa ní àwọn is heavily involved. So please don't forget to subscribe, like and share this Crossball XTV. Ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu Bàbá Adebayo tó ní wọ́n ní àwọn ìṣẹ̀lẹ̀ kan tó lágbára kan yìí máa ṣẹlẹ̀, àwọn alágbára kan yìí máa bá rìjíìmù yìí lọ. Eléyìí tó alágbára eléyìí pọ̀ ẹja gbọ́ lẹ́nu Bàbá Adebayo. Kúrò nínú ìfẹ́ ẹni tó fẹ́ o. Then you ought not to depart from the love of the God that loves you. Ẹ wà nínú ìfẹ́ Ọlọ́run lọ́dún yìí o. Be in the love of God this year. Ẹ wà nínú ìfẹ́ Ọlọ́run ní ọdún tí a Be wà in yìí the o. love of God this year. Ìdí tí mo fi sọ pé kẹ́ ẹ wà nínú ìfẹ́ Ọlọ́run ni wípé The reason I say you should be in the love of God is that ẹ má mà kúrò nínú ìfẹ́ Ọlọ́run. don't leave the love of God. Idà ìdájọ́ pọ̀. The sword of judgment are many. Idà ìdájọ́ máa pọ̀ The o. sword of judgment are many. Nínú ìfẹ́ Ọlọ́run yìí ló ṣe tọ̀ mí wá nínú In ọ̀sẹ̀ tá a this parí. love of God, He ministered to me this week that we just finished. Ó lọ́mọ mi. He said, my son, Èmi ń dayé rú díẹ̀ díẹ̀ o. I'm distorting the world little by little. Mò ń fi Donald Trump dayé rú díẹ̀ díẹ̀ o. Using Donald Trump to distort, to cause chaos in the world, Olómọ bit mi. by bit. Torí bí mo ṣe ń dayé rú lọ́wọ́lọ́wọ́ You báyìí. see, as I'm causing confusion in the world, Máa distorting the sọ fún system, àwọn ènìyàn mi I'm telling my people pé mo wà nítòsí that I'm very nearby láti fún ìpè. to blow the trumpet. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, People of God, ẹ bá dúró nínú ìfẹ́ Ọlọ́run lọ́dún yìí. to better you stand firm in the love of God this year. Ó ní mò ń dàrú o. He said, I'm distorting, causing Ó confusion in fi the world. idà ìdájọ́ dàrú. I'm using the sword of judgment to cause that Ọmọ confusion. mi o. My son, Nínú àwọn alágbára tó lágbára nínú ayé. among the powerful ones in the world, Idà yìí máa bà wọ́n láìpẹ́ yìí o. this sword will eat them very soon. Ní 2026. In the year 2026. Ó ní máa gbọ́. Said, hear me well. Ó ní èmi Ọlọ́run ni mò ń bá ọ sọ̀rọ̀. Said, I, God, I'm the one talking Ó ní to you. nígbà tí idà yìí bá bà wọ́n. When this sword would eat them, Ó ní ẹni tí mò ń lò lọ́wọ́lọ́wọ́ láti máa da yérú lọ́wọ́ he said, the báyìí. one I'm using now to distort the world, Ó ní èṣù máa kó sínú àwọn ọmọlẹ́yìn tí idà bà. he said, devil will enter into the followers of those that the sword has eat, Tí wàá túnjọ máa da yérú. and they will now start disturbing the whole world together. Bẹ́ẹ̀ Disturbing ni the world. Olúwa Ọlọ́run àwọn ọmọ Then ogun. the Lord God of hosts, Ó wá fi àwọn orúkọ kan wọ̀n mi, ó fi ìmọ́lẹ̀ kọ orúkọ yẹn, mo wò wọ́n báyìí. he now showed me some name. He used light to write those names, Nínú and I was looking àwọn at it. alágbára tó lórúkọ nínú ayé. Among those that are powerful, that have names in the world, Mo rí àwọn kan bíi tíìmù, wọ́n sì ń fèsì ara wọn. I saw them like a team facing each other. Ó ní ṣùgbọ́n máa wá sọ fún àwọn ènìyàn mi, So now tell my people, àwọn ẹni ọkàn mi, people that belongs to me, wọ́n máa kúrò nínú ìfẹ́ mi. that they should not depart from my love. Ẹ wà nínú ìfẹ́ Ọlọ́run lọ́dún yìí. Be in the love of God here. Ẹ wà nínú ìfẹ́ Ọlọ́run. Be in the love of God. Mi ò ní sọ ju bí mo ṣe ń sọ yìí lọ. I will not say it more than the way I'm saying Ẹ dúró nínú ìfẹ́ it. Ọlọ́run. Stand firm in the love of the Lord. Ẹ ṣohun gbogbo nínú ìfẹ́ rẹ̀. Do everything in His love. Ẹ sọ̀rọ̀ nínú ìfẹ́ rẹ̀. Speak in His love. Ẹ wu ìwà nínú ìfẹ́ Ọlọ́run. Behave in the love of God. Ẹ bá prepare ara yín sílẹ̀ fún nínú ìfẹ́ rẹ̀. Prepare yourself in His love. Ẹ máa wo Ọlọ́run bá ojú Ọlọ́run ní ká ẹ máa wò nínú ìfẹ́ rẹ̀. Look unto God in His love. Lórí ohun tó fi parí ẹ̀ fún mi ni pé ó ní ọmọ mi, àwọn tó bá dúró nínú ìfẹ́ mi lòun yóò gbàlà. The word He used to round it up for me is that it's those that stayed in His love that is going to save. Ẹ wà nínú ìfẹ́ Ọlọ́run o. Be in the love of God. Lórí ohun tó rò pé ó ta kókó yẹn. That which you think that they've tied like a knot Tó o bá that lè is dúró difficult. nínú ìfẹ́ ó máa tú.
If you can remain in his love, he's going to untie you. ọ̀nà tí wọ́n rò pé ó dí yẹn. That road that you think is blocked, tó o bá lè dúró nínú ìfẹ́ rẹ̀ ó máa là fún ọ if you padà. can stand in his love, he's going to open it up for you. lórí ẹrù wíwo tó rò pé ó heavy. That heavy load that you think is heavy, tó o bá lè that dúró burden, nínú ìfẹ́ rẹ̀ yóò sọ̀ if you can kalẹ̀. stand in his love, he's going to bring it down. ẹ wà nínú ìfẹ́ Ọlọ́run. Stand firm in the love of God. hallelujah. Hallelujah. oh God, hallelujah. Hallelujah. shout hallelujah. Hallelujah. ẹni kò fèdè ìjẹ̀ṣà hallelujah. àdúrà ni kí oníkàlùkù wa máa gbà báyìí o, kí Ọlọ́run kó fàbọ̀ ẹ̀bùn wá, torí bọ́n ṣe ń jíṣẹ́ yìí pé báyìí máa ṣẹlẹ̀ òun náà láti ń rí lọ́tún àti lọ́sì yẹn, bọ́ǹbù mi báyìí wọ́n ti ń gbódìdí ọba, wọ́n ti ń gbódìdí president, kí ló tún wá kù? ẹ jẹ́ ká ṣáàkùn fàdúrà k'Ọlọ́run kó fàbọ̀ ẹ̀bùn wá, ẹ jẹ́ ká lọ sínú commercial. Thanks for watching. Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bí Násírì Olódùmarè, mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù. Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Màmá, kí ló ń tẹ̀ ń là kọjá? Dádì, kí ló ń tẹ̀ ń là kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbààwẹ̀ tẹ́ ti lọ káàkiri ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ òun náà ní +234 70 25 47 5427. lẹ́ẹ̀kan sí +234 70 25 47 5427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.